àgbáyé olóòlù ọmọ tó ṣe gbọ́ olóòlù ẹ̀rọ ẹ̀rọ kábíyèsí olóòlù ọba ní tiwa ní olóòlù ọba ní kábíyèsí olóòlù ọmọ bàbá sọ̀rọ̀ ilẹ̀ máa bá kábíyèsí olóòlù àfọ̀gbọ̀gbọ̀ ọmọ bàbá sọ̀rọ̀ ní ẹ̀wò ṣe ní bí ìdí ìwé tiwa. Ọmọ bàbá sọ̀rọ̀ ní àlàdé kábíyèsí olóòlù àlàdé. Wọ́n bínú lórí aṣọ ni. Àlàdé ló bínú lórí aṣọ ni. Àlàdé ọmọ tó sọ dákun wọn fòyà. Wọ́n ṣètò wọn lẹ́dọ̀ láyé kálẹ̀ ni. Wọ́n bínú lórí aṣọ ni. Àlàdé olóòlù ọba wa kábíyèsí àlàdé. Ọmọ máa tẹ̀sọ́ òun àlàdé. Ìwọ lè fomi fún mi sí olóòlù àlàdé. Bàbá náà dùn kíkà sí ìrìnàjò. Àwọ̀ tí bá kọ́ lóṣù mẹ́fà lọ. Àlàdé olóòlù kábíyèsí olóòlù. Ọ̀pẹ̀lẹ̀ kẹ́tẹ́ ó dàgbà. Ìlú Adámọ̀ ló wà pé ó ṣe é ṣe àṣẹ́fẹ́ púpọ̀ nínú. Àlàdé ọ̀pẹ̀lẹ̀ kẹ́tẹ́ ó dàgbà. Ẹni tó yẹ ṣe é ṣe àṣẹ́fẹ́ púpọ̀ nínú. Bàbá rẹ̀ ló kú mọ́ ọmọ nínú. Orí gbẹdọ̀ ní ìwà rẹ̀ nìyí lọ ọkọ̀ ọ̀hún àyè tó bá di ìwọlé ẹ̀kọ́ ní ọ̀rọ̀ tó ṣe wọ́n. Yorùbá ká olówó ìlú òyìnbó máa ń gbà ó ṣe ètò Yorùbá ká. Àríwọ́kọ́ ní ìlú ìṣòro tó ti sọ. Gbogbo ṣe kọ́ omi dáadáa tó Yorùbá rárá ká. Àlàdé mọ́tò sọ òòrùn. Àgọ́ múbílá kásítà òòrùn. Ó náwó sí Yorùbá ká. Yorùbá ká ó sọ òòrùn ìṣẹ̀lẹ̀ òòrùn. Ọjọ́ àmọ́rò lè rú àgbọ̀. Àbíbí ní kẹ́ẹ̀wọ́de. Ọjọ́ àbíbí ní kẹ́ẹ̀wọ́de. Àwọn àlàdé mú tí wù ní onípápó. Alùpùpù olùkápá náà ná. Àbúrò náà pásítọ̀ àwọn oṣù. Àbúrò tẹ́sẹ̀ bá mọ̀tò ní ìṣẹ̀lá. Ọ̀túnba ìdúpẹ́ ẹ̀fọ́dé ọ̀nà. Olóòlù ètò tí gbogbo oṣù lọ́kọ̀ ìjọba o. Ọ̀túnba ọmọdé nígbà ìdílé yẹn lóore. Ọ̀túnba dé nígbà lóore oṣù. Oṣù Mọ̀júmọ́ Ọ̀dọ́lá dé nígbà. Ká náwó sódílé náwó sálẹ̀ ìtura fi wọ̀ ẹ́ lólóore. Ọ̀túnba dé nígbà ẹ̀rọ. Àwọn onímọ̀tòrò tí ń wo Ọ̀túnba ọmọdé nígbà mi ní ìmọ̀lá táwọn olóko. Èyí ọlọ́dà àti ìjọba dáhùn. Ìwé àbájáde ní tí ó ilé ọ̀rẹ́ náà ló ń bá tó. Ìjẹ̀bù nílé ìrìn òkè wọn lára ẹ̀rọ. Wọ́n ṣe ọdún kan ní Ìjẹ̀bù wọn lára ẹ̀rọ. Ìyàtọ̀ ọ̀la kan ọdún ìlú ọba náà lè ojú làjọ ní. Lórí náà lè ojú làjọ ní. Àlàyé ọ̀nà ló ń tọ̀sọ̀. Tí mo máa ń rí lọ́wọ́. Àgbẹ̀sí ọkọ ìyá dúró. Bàbá ẹgbẹ́ kan ní ìlú ìdúró. Èèyàn àdé mọ̀ tí mo yí òní pápá. Ikọ̀ ní ẹsẹ̀ àdàbò ìlú pápá. Àlàyé adé òní kò tí ò bí. Tímọ́tímọ́ ọ̀nà tọ̀sọ̀. Àwọn òjúbà àbàbò ní kìkì. Bàbá òní kìkì o. 24.
onígbàgbọ́ tí ó wù ní ṣe àbíjà ọ̀gá tó ń ṣe bí ọ̀rẹ́ sí ẹ ẹ̀dá ìdílé ẹ̀ṣá ní òdòdó òdòdó rí àdìgbére. Ìṣọ́ra ni ó máa ń ṣe é mọ́. Owó bàbá tó ní sọ́ọ̀dìkì tímọ́tímọ́ káàkiri òṣèlú. Ìgbọ́dọ̀ fi owó di òbí síná. Sílẹ̀ ló ń pèlè. Alábọ̀. Ọmọ tẹ̀sán alábẹ̀ ní kásìkò. Ara wọn ni wọ́n ṣe aládé. Ara wọn ni wọ́n ṣe. Kàsímù ní o. Ara wọn ni wọ́n ṣe. Aládé akíyẹmí, akíyẹmí, akíyẹmí ní wọ́rí o. Ara wọn ni wọ́n ṣe. Kásímù ní aládé. Ọmọ tó sọ̀rọ̀ aládé. Aládé ẹ̀yin náà pa ẹlẹ́wọ̀n lẹ́ẹ̀tọ́ ayédèrè yìí. Aládé ọmọ tó sọ ọkọ ìyádùn Aládé Kásímù tòun alágbàdo àwọn ṣòro bìbí ìyàwó rẹ. Bàbá tí sọ́kọ́rọ́ tù ẹ́ tọ́jú sáà tó gbọ́. Ẹ bá mi tọ́jú sáà.